ọpẹ́ ni fún Ọlọ́run tí ó fún mi ní oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Glory be to God for the privilege one more time. Ẹ̀ Bíbélì sọ fún mi pé. Let me make me understand. Ènìyàn kò lè rí ohunkóhun gbà láti ọwọ́ Ọlọ́run bí kò ṣe pé a fún. No one can receive from the Father except it was being given. Àánú ni mo rí gbà. It is mercy that I have obtained. Ẹ̀ kìí ṣagbára ni o. Not my power. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I give God the glory. Fún àwọn tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìwàásù ìjẹjọ. For the things that are happening after last week. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ lẹ́yìn ìwàásù ìjẹjọ. A lot of things happen. Ọ̀kan nú ẹ̀ ni ìpè ńlá kan tí mo gbà láti ìpínlẹ̀ Ọ̀ṣun. One of it was a call I received from Ọ̀ṣun State. Arákùnrin wa kan àáfàá ni. One of our brethren. Ó jẹ́ Muslim brother. The Muslim brother. Ó dẹ̀ pè mí. He called. Oníwàásù tí ẹ ṣe. Said the sermon you just read. Olómọdé bà mí lẹ́rù. Got me scared. Oní bàbá Ọlọ́run kan kú nítòsí ilé àwọn. A wealthy man died close to the house. Ní oṣù mẹ́ta sẹ́yìn. 3 months ago. Ó nígbà tí ó ń dẹ̀sùn ló ń dẹ̀ lálá. He said when he slept he had a dream. Ó lọ rí níbi tó ti ń la òkúta. He saw him where he was breaking stones. Tí ń kàn gùn. That was sweating. Bẹ́ẹ̀ ni gbogbo ara rẹ̀ ń tutù. And his body was so cold. Ló dẹ̀ ń sunkún. He was crying. Ó nígbà tẹ wá wàásù. Then when you preach. Lánàá. Yesterday. Ó ló wá rò pé. I thought. Àṣẹ kìíní ìjó òótọ́. This thing is true. Àṣẹ kìí ṣàlálá sùn. It's not just a dream. Ọ̀kan nìyẹn o. That is one. But eléyìí tí mo fẹ́ sọ yìí. This one I'm about to reveal. Kìí ṣe tí mo lè ròyìn fún yín. It is no way I can reveal to you myself. Àbí kẹ́ ẹ fẹ́ ti ara yín gbọ́. But for you to hear it yourself. Alájì kan fẹ́ lọ fọmọ ẹ̀ṣọ́gun owó. And Alájì wanted to have a ritual. Ní Wednesday ìjẹjọ. Last week Wednesday. Wọ́n dẹ̀ gbọ́ wàásù nínú ọkọ̀. And he was hearing this sermon along the road. Ó dẹ̀ torí ẹ̀ sọ̀kalẹ̀. And because of that he alighted from the car. Ó dé ọmọ rẹ̀ padà sílé. Return back his son. Ẹ̀yin àyànfẹ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ ẹ̀. Beloved of God, you've listened to this. Jẹ́ kí n bí ọ léèrè. Let me ask you this. Kí ni ìwọ náà dáwọ́lé? What have you laid your hands on? Ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tó tiẹ̀ ń gbọ́ ní ipa nínú ayé rẹ̀? As the word of God you've been listening to has an impact in you. Mo fẹ́ kí o pinnu lónìí. I want you to have a decision today. Ṣé iná ló fẹ́ wọ̀ ni àbí ìjọba ọ̀run ló fẹ́ lọ? Are you going to hell or you want to go to paradise? A ní ọ̀rọ̀ bára wa sọ lálẹ́ yìí gan. We have some things to discuss with ourselves. Àbá ṣe kú òníbodè kọkànlá. As we left gate 11. Adébodè kejìlá. We got to get 12. Àwọn wo ló níbodè kejìlá? Who are the people that get 12? Àwọn àyànfẹ́ ló níbodè kejìlá? It is meant for the beloved. Àwọn tí ìjọba ọ̀run wà fún ló níbodè kejìlá? Those that the kingdom of heaven is meant for. Kí ni wọ́n ń ṣe ń bẹ̀? What are they doing there? Nígbà tí àwa débẹ̀. When we got there. A gbọ́ ọ̀pọ̀lọpọ̀ áńgẹ́lì. We met lots of angels. Pẹ̀lú aṣọ funfun lọ́run. Wọ́n ń kí wa mẹ́sàn-án mẹ́wàá. Ẹ káàbọ̀ ẹ̀yin èrò olú ọ̀run. Wọ́n ti ń retí yín lé o. Ẹ mọ̀ jáfara o. Ẹ ní pẹ́ délé o. Ṣùgbọ́n tó jọ mí lójú ni pé. Surprises me this. Ẹni tí ẹ bá ṣàyàn fẹ́. He that is not on the left. Kò ní rí wọn o. Will not see them. Yóò kàn kọjá ń bẹ̀ yín o. We just passed by. A kúrò ń bẹ̀ yẹn. We left there. Adébodè kẹtàlá. We got to gate 13. Bodè kẹtàlá yìí. This gate 13. Ọjẹ́ bodè tí ó lágbára. It's a powerful one. Gbogbo èèyàn ló ní bodè kẹtàlá. Gate 13 is meant for everybody. Gbogbo èèyàn ní bodè kẹtàlá wà fún. Gate 13 is meant for everyone. Ọ̀rọ̀ ẹ̀sìn òde bodè kẹtàlá o. It has nothing to do with your religion. Oni wọ́n ń pè ní bodè àbámọ̀. It's called the gate of regret. Kò wá sí bó ṣe ṣe ìgbàgbọ́ tó láyé. No matter how religious you are. Ó rí nǹkan kan tó. Ó regret lé lórí. There will be something you have to regret. Ìyẹn ló jọ mí lójú o. That is what astonished me. Dábì mi mọ́ mi mi. My parents. Ọ̀rọ̀ ìdájọ́ mọ̀ kọjá bẹ́ ẹ ṣe rò. The issue of judgment is beyond our reasoning. Ìwọ rò pọ̀lọ́ ni ó dùn ní Liberty Tabadamọ̀ sí gbà. You think it's God that will sit at the stadium? Tí ó máa pé yes. And say. Àyà Rebecca. Rebecca's mother. Wá rojọ́ ìwà àti ìyá Gàníyà. Come and. Talk, what is the issue between you? Ọ̀rọ̀ ọjọ́bọ̀ ọ̀run jù bẹ́ẹ̀ yẹn lọ. The issue of the kingdom is more than that. Ó jù bẹ́ẹ̀ yẹn lọ. Ìdájọ́ ti wà ńlẹ̀ kó bẹ̀rẹ̀ kó mú nǹkan ẹni. Judgment had already been placed just for you. Ṣé nígbà tí Adébodè kẹtàlá. When we got to gate 13. Akéde bẹ̀ ń pariwo. The announcer was declared. Ẹ káàbọ̀ ẹ̀yin èrò olú ọmọ. Welcome to Heavenly Pilgrims. Bodè àbámọ̀ lẹ́dẹ̀ yìí o. The gate of regret. Ẹ dúró kẹ kábàámọ̀ lórí àṣìṣe yìí o. Wait and regret on your doing. Mẹ wọn ẹ náà yàn mọ jàyà rẹ ọjà. They don't beat, don't be scared. Wọn ẹ náà yàn rárá. They don't beat at all. Mo sọ fún wa I told us when this program started. Mo ní nǹkan méjì ni wàá gbé kúrò ní sàré. I said, yeah.
ale ojo keta moju mo ojo kerin leyin igba ti an ba sin o to mo so nipa apoti kan I talked about a little small box ti mo pe ni apoti abamo all the box of regret gbogbo eyan ni o be dani everybody must carry it alone sharing ba ti ade ge 13 when we got to get 13 akede be n soro the announcer was declaring apoti abamo owo yin the box of regret in your head enre je ka yewo wait and let us check it angeli ni o ma gba lowo yin angel will be collecting it from you bi ba tin gba won ma se as they were collecting they will be opening it ki lo wa ninu e what is inside koseru kan to se ninu e nothing big in jota kan lo wa ninu e jota inside jota kekere a small jota aworan re lo wa lara your picture is on it or aworan re ni back and front you see your picture front and back inu re ni won record gbogbo activities e laye inside a jota that all your activities on earth so ri oji wa to n wo yin see the shadow you are looking at ise ti e to wa se laye nu that is the work he was here to do mo so fun wa pe complete human being ni I told her that the shadow is a complete human being oh mani you don't know ise ti e ni ko ma record day to day activities his work is just to record all our activities awon ese ti won ro pe ko je nkan kan all the things you think are awon oro di to so lenu yin tomorrow what that you think is your kojo to so is going to bend your fifth date the date and the time ise ti e ni yen that is his own duty ko sin kankan to se laye no primary assignment than that to ni account fun there is nothing you've done on earth that you are bi gbogbo wa se to as we all queue e ma wo ori lo we will be seeing earth lati ru challenge si ru oje to oje ori lo ni sua seeing people from all nations languages and tribes ayati ede oba aje bo oba aje bi whether you are English or black ko sin to kan larun pelu eya re concern with your tribe so gbogbo wa de ti to and every one of us was on a queue won gba bo ti yen we are collecting awon angeli to wa nbe ki ise yo kan angels are there are o le ma ro pe jo won to pari ise yen awon po ko to won se they are more if they are not even no ah never to see apoti yen ba when they open the box why your daughter yen remove the daughter wa wa mu ikan wa fi kan o kan aya re touch your chest with your finger ese kese immediately okan re ma se your heart will be open wa le ranti gbogbo nkan you remember everything wa wa so fun e I will tell you bro alagbaja o sister alagbaja brother or sister date bai lo ku o lo de o left heaven this day sori to ba mo je ki so fun e you don't know me ki won to bi olaye before you were born odi orun won ti koko announce birth your birth will be first declared in heaven so bi ba ijo tan ba ti kede bi bi e lo the day that your birth has been declared lagbaja n lo saye o so person is going to earth so ntin ko lo re o these are the things he's going with ìdí nìyẹn tẹ́ fi rí ọmọ tuntun tí ó diwọ́ nígbà tó bá dé. That is why sometimes you see newborn baby that they are going to be. Mo gbà á ládùúgbà fún ọ. I pray for you. Gbogbo ògo tó o kó wá látọ̀run. All the glory you brought from heaven. Lórúkọ Jésù wà á rí ìlòkòtò. You will make use of them before going back. Tí wọ́n bá ti mú jọ́tà yẹn. When they gave you the jọ́tà. Wọ́n máa bí ọ léèrè. They will ask you. Brother alágbájá. Mr. or Mrs. Or sister alágbájá. Or sister. Déètì báyìí ló kú olóde ọ̀run. You left heaven this day. Wà á níbẹ̀ ni sẹ́. Yes. O kúnlẹ̀ níwájú ẹlẹ́dàá ó dẹ̀ sọ̀rọ̀. You knelt before your creator and said. Ìlérí tó o ṣe ni pé Olúwa mò ń lọ sáyé o. The promise you made is you are going to the earth. Ìfẹ́ rẹ ni mò ń lọ rè é ṣe. I'll do your will. Ìwà mímọ́ ni mò ń lọ rè é kù. I'm going after holiness. Màá ran àwọn aláìní lọ́wọ́. I'll help the needy. Màá ṣàánú tálí. I will help the less fortunate. Màá gbẹjọ́ opó wí. And I will avenge for the widow. Mi ò ní jẹ́ kí iṣẹ́ ìyìn rere kó falẹ̀. I won't allow the work of the religion to drag. The work of evangelism. The work of evangelism, the work of faith. Mi ni jẹ́ kó fail. I won't allow it to fail. Màá mọ dá ṣíṣe Ọlọ́run dáadáa. I will attend to the needs of the church. Gbogbo ohun tó o bá fún mi láyé. Everything you've given me on earth. Màá fi ṣiṣẹ́ fún wa Ọlọ́run. I will use it for you. Gbogbo yín lẹ ṣèlérí bẹ́ẹ̀. Everybody made a promise. Wà á níbẹ̀ ni sà. You say yes. Wà á wá ní kó dúró dáadáa. And you ask you to stand well. Wà á mọ gbọ́ o. Now listen. Gbogbo owó tó wọlé fún ọ láyé. All the money you're able to accumulate on that. Shadow rẹ ti record everything. The shadow has recorded everything. Ó ti record bó o ṣe ná. He has recorded how you spent money. Wọ́n máa kà fún ẹ. And they will start reading. Gbogbo owó tó wọlé fún ọ láyé. All the money you accumulated on that. Gbogbo ẹ jẹ́ 900 million naira. Make close to 900 million naira. Èmi mọ̀ kàn fún ní fígọ̀ yẹn. I just gave that figure. Mo fi ṣàpẹẹrẹ ni o. As an instance. Wà á níbẹ̀ ni sà. Yes, sir. Ojì rẹ náà sọ̀rọ̀ á níbẹ̀.
Gbogbo owó tó o ná fún àlè láyé. All the money you spend on your fornication act. Nínú 900 million naira. 900 million. Owó tó o ná fàlè jẹ́. All the money you spend. 37 million naira. 37 million naira. Yes or no? Yes or no? Ìwọ náà dà wà níbẹ̀ ni sà, lóòótọ́ ni sà. Yes, it is true. Good. Owó tó o fi mutí láyé. The money you use in drinking. Àtè tó o ná sí party. And that which you spend on merriment. Gbogbo rẹ̀ ó kú sí nǹkan bí 25 million naira. All of it around 25 million naira. Wà níbẹ̀ ni sà. Yes, sir. Owó tó o ná sílé yẹ̀ wò. The money you spend. Nínú olóògùn láyé. Gbogbo rẹ̀. All of it. Ìyẹn jẹ́ 17 million. May clock it 17 million. Ìwọ náà máa ṣí o. You too begin to check. Owó tó o fún assassin kọ́ lọ pa ọmọ ní kejì. Money you spend on assassination. Ìyẹn jẹ́ 500,000. Making 500,000. Wọ́n á ní yes or no. Yes or no. Wà níbẹ̀ ni sà. Yes, sir. Lẹ́yìn eléyìí. After this. Owó tó o dá ní church bí ìdá mẹ́wàá. The money you paid in church as tithe. Gbogbo ìdá mẹ́wàá tó o san tó fi kúrò láyé. Till your death. Ọjọ́ 24,000. Making 24,000. Owó ọrẹ tó o san ní church. Your offerings in church. Tàbí sàká tó yọ ní mọ́sálásí. All that you paid in the mosque. Gbogbo rẹ̀ jẹ́ 17,000. All of it making 17,000. Wọ́n wá kojú sí ẹ̀. And they will face you. Wọ́n á ní ọ̀nkú tàbí àǹtí. You say brother or sister. Kí ló dé tó fi disappoint your love. Why have you disappointed your brother? Wàá wá fi kàánú báyìí. Then you bite your tongue. Wàá sí báyìí. Ẹ jẹ́ díẹ̀ padà lọ tó ṣe. Let me go back to. Wọ́n á ní kò ṣe é ṣe mọ́. You said it is impossible. Ìrònú pèwàdà kò sí ní ìsà òkú. There is no repentance in the grave. Níbi tí ìwọ ń rìn. Where you are going. Ẹ jẹ́ lọ tààrà sínú Bíbélì. Let's go straight to the Bible. Ìwé òwe orí ìkọkànlélógún. Proverbs chapter 21. Ẹsẹ̀ ìkẹtàlá sí ìkẹrìnlá. 13. Ẹ̀gbọ́n tí Bíbélì sọ nípa yín. What the Bible says about you. Yes. Ẹnikẹ́ni tí ó bá di etí rẹ̀ sí gbé olùkọ́jú. Ẹnikẹ́ni tí ó bá di etí rẹ̀ sí gbé olùkọ́jú. Ohun ti kára rẹ̀. Yes. Yóò ké pẹ̀lú. Yóò ké pẹ̀lú. Ṣùgbọ́n. Ṣùgbọ́n o. A kì yóò gbọ́. A kì yóò gbọ́. Ọrẹ ìkọ̀kọ̀. Ó tu ìbínú. Yes. Àti ẹ̀bùn ní ìṣẹ́kù aṣọ. Ó tu ìbínú líle. My dear people. Ẹ̀yin ènìyàn mi. Èèyàn mélòó ló ràn lọ́wọ́ so far? How many people have you helped so far? Ẹ̀ta ló lè sọ pé ọpẹ́ lọpẹ́ rẹ nínú ayé òun. Who can say thanks to you? Ìwọ tí o fẹ́ ṣe tí o sì agbára. You that you want to do and there is no privilege. Mo sọ ní nǹkan bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn. I said about 3 weeks ago. Sọ̀rọ̀ ìtùnú fún àwọn tí ó kàn. Comfort those that I need. Tí wọ́n bá ti sọ bẹ́yẹn fún ẹ tán. After saying that. Tí wọ́n bá ti sọ bẹ́yẹn fún ọ tán. After saying that. Wọ́n á mú jọ́tà yẹn. They will take the jota. Wọ́n á fi sínú àpótí yẹn. They will bring it back to the box. Wọ́n á dé padà. They will cover the box. Wọ́n á wá gbé fún ẹ. They will give it to you. Wọ́n á ní máa gbé lọ síwájú ìtẹ́ ìdájọ́. Take it to before the throne of judgment. Kó lọ ṣàlàyé fún bàbá. Explain to the father. Ìdí tó o fi já wọn kulẹ̀ láyé. Why you disappear? Mo gbàdúrà fún ọ dádì mami. I pray for you my friend. O mọ̀dẹ̀ ní já Ọlọ́run kulẹ̀. You will not disappoint God. Bírà rẹ léèrè. Ask yourself. Ìwọ̀nba tí Ọlọ́run ṣe fún ọ láyé. The things that God has done for you. Bó o lo ti ń ṣe é gan. How are you doing it? Àánú ọkùnrin mi á dẹ̀ ṣe mí. I feel pity for many men. Ìyàwó àtọmọ ń bẹ lé wọn mú gàrí. Their wives and children at home drinking cassava cakes. Ìwọ àtàlẹ́ dẹ̀ ń jẹ pẹpẹ súpù lóde. And brother and uncle are taking pepe soup. Ọwọ́ ló gbàdúrà gbàdúrà lúwa rẹ ọgbà. And he said you prayed and prayed and your prayer went. Bọ́mi my dear brother. My brother. Àbádùn ààrẹ bá tiẹ̀ fẹ́ gbà. Even if your prayer won't be answered. Orí ìyàwó àtọmọ tí mú gàrí sùn yín gan lè ṣalátakò ẹ̀ náà. Your wife and your children will even go against your prayer. Ọmọ rẹ mú gàrí bó ti skool dé lásán. Your children drank cassava flakes when they came. Ìwọ́ parí iṣẹ́ lálẹ́ àlẹ́ dẹ̀ ti jókòó dé ẹ ní kọ̀rọ̀. And you finish your job and your concubine is waiting for you. Ìwọ́ àtàlẹ́ lọ́rẹ́ jẹ pẹpẹ soup. You and your concubine went for pepper soup. O tún délé lálẹ́ ló kájú sókè. And you got home you your eyes were up. Ìyàwó rẹ béèrè pé dádì wa kí làwọn máa jẹ lálẹ́. And the children asked. My husband, what hour? Lo de sore and the tiger, lo de kú nínú ilé sá. I found yourself with a dog and barking like that. Jọ̀wọ́ látàrọ̀ mo ti jáde o. Látàrọ̀ mo ti jáde o. Jọ̀jọ̀jọ̀ mọ̀jẹ̀ ṣé pẹ̀ fún ẹ. Jọ̀jọ̀jọ̀ mọ̀jẹ̀ ṣé pẹ̀ fún ẹ.
obìnrin dẹ̀ tún bú ẹ láṣìírí o. And this woman get your secret. Ẹyin ọmọ ẹ má wọrí. Please my children. Gàrí tá a mú kú lọ́sàn-án. Let's go and take the kind of story you have to know. Ẹ bàbá yẹn ṣe èèyàn bẹ́ẹ̀. My father is not like that. Ẹyin náà mọ̀ pé bí òbá ti tà lónìí, ọmọ ń kanra ni. You know that if he doesn't. Ó tún bú ẹ láṣìírí. That's how it is. Mọ̀ pé àṣírí yẹn òbò yóò tú lọ́jọ́ kẹ́yìn o. That secret will be revealed at the end of the day. Tọ́ bá wọ̀jọ́bọ̀ ọrún. If you will get to heaven. Èèyàn mẹ́rin ọgbọ́dọ̀ fi ọ́ sépè. Four personalities must not cost. Bàbá rẹ̀, ìyá rẹ̀, your father, your mother, ìyàwó àtọmọ ẹ̀. Your wife and your children. Mo fẹ́ kú oníbodè kẹtàlá. I will let you leave the church. Mọ̀ pé tọ́ bá kù nínú testimony city. The end, the remaining are the testimony city. A kúrò ńbẹ yẹn. We left there. Adébódé. Bode kẹrìnlá. We got to get 14. Bode kẹrìnlá. We got to get 14. Bode kẹrìnlá jẹ́ bode ìgbẹ̀san. Gate 14 is the gate of vengeance. Akéde bẹ ti ń pariwo. The announcer was declaring. Ẹ káàbọ̀ ẹ̀yin èrò Ọlọ́run o. Welcome heavenly pilgrim. Bode ìgbẹ̀san lẹ́dẹ̀ yìí o. Gate of vengeance. Ẹ ń bá ṣẹ́yún rí kó dúró o. He that has aborted before should wait. Gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ́yún rí láyé. Everyone that has aborted before. Ẹ mọ̀ lọ o. Don't go. Bó o ti ẹ̀ fẹ́ lọ kò sáyé. Even if you want to go, there is no time. Àsìkò jẹ́ kí n lè describe bókè yìí bíbẹ̀ yẹn ṣe rí fún ẹ. Time won't permit me to describe how the place looks like. Àárín o. Òkè méjì ni o. You are going in between two ears. So ọkọ̀ sí bí o lè sá lọ. There is nowhere you can hide. Ṣé ẹni tó bá ti ku 2 kilometers. At about 2 kilometers. Kádébódé kẹrìnlá. You get to get 14. Lẹ́tí máa gbọ́ tí ẹkún ọmọ sọ. You will be hearing different cry. My dear parents, kò sẹ́kún láyé o. My parents, there is no weeping here on earth. Consenting sunkún láyé, ẹ má parọ́ mọ́ o. There is no crying here on earth. Ṣé gbogbo àwọn tẹ́lẹ̀ kan ń sunkún? All the people you think they are crying. Ọlọ́run gbọ́ wọn kàn ṣe rìhásà ni o. It's just a rìhásà. Ká lọ síbi tí ọ̀ríjínà ẹkún wà. Come to where there is weeping. Ẹkún bẹ̀ni gate 14. There is weeping at gate 14. Níbẹ̀ mo ti mọ̀ pé ẹkún èbó yàtọ̀ sí ti Yorùbá. There I discovered that the way the white will cry is different from the way we black will cry. Bí Yorùbá bá sunkún, á sunu kọ̀lá máa hu. If Yorùbá cry will cry, then wọ́n á fún kábínà wọ́yà yìí kọ́. But the white will cry and open their mouth. Ẹni gbọ́ngàn wímọ̀ tẹ́kún bá tó ẹkún fún Yorùbá. You won't hear what they are saying when. Mo gbàdúrà fún ẹnìkan tí ń gbọ́ mi lónìí. I pray for someone listening to me. Lórúkọ Jésù. In the name of Jesus. Ẹkún bóde kẹrìnlá. The weeping are get for. Ọlọ́run ọgbà lọ́wọ́ ẹ̀. The Lord will deliver you from. Ṣé rí bí akéde bẹ̀ bá ti sọ̀rọ̀. As the announcer will declare. Pé ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ́yún rí ẹ dúró. You that you have aborted before wait. Ibi làwọn ọmọ tẹ́ ẹ abọ́tì wà o. This is where the children you aborted are. Gbogbo ọmọ tẹ́ ẹ yọ sọnù yẹn. All the children you aborted. Ẹ̀yin ló kàn ti padà sọ́run ni o. You think they went back to heaven. Ó ti o. No. Wọ́n dúró dè yín lágbède méjì ọ̀nà ni o. They are waiting for you at the middle of the gate. Gate 14 lẹ́ ti pàdé o. You meet them at gate 14. Bí ẹ bá ṣe kéde yẹn tán. After the announcement. Àǹtí mi bọ̀dá mi. My sister and my brother. Ẹsẹ̀kẹsẹ̀. Immediately. Ni abẹ́rẹ́ ọmọ pariwo. Your underneath will begin to talk. My dear sister. My sister. Gbọ́ mi sà. Hear me. Ohun lè jáde lábẹ́ skẹ́ẹ̀tì ẹ̀yìn. Your voice can come out beneath your skirt. A voice can come out from under your skirt. Ojú ara rẹ yóò sọ̀rọ̀. Your underneath will talk. Ojú ara rẹ yóò sọ̀rọ̀. Your underneath will talk. Bọ̀dá mi. My brother. Mo rò pé ẹnu ẹnìkan ló lè sọ̀rọ̀. Don't think it's your mouth that can talk. Sórí ọkú abẹ́ ṣòkòtò yẹn a máa rojọ́ o. Brother in between your life can talk. Tó o bá dé gate 14. If you get to gate 14. Láyé o ní bọ̀ ṣẹ́yún mọ́. You will never think about aborting. Ṣé ẹni tó bá ti kéde tán. After announcing. Abẹ́ rẹ ọmọ pariwo. Your underneath will begin to talk. Lágbájá mọ́ lọ o. Sọ̀mọ̀ pé látọ̀dọ̀ mi mẹ́rin lọ yọ o. Lágbájá mọ́ lọ o. Sọ̀mọ̀ pé mẹ́fà lọ yọ lọ́dọ̀ mi. Peter ọkùnrin ṣe ń ké ni tóbìnrin ọmọ. As that of the man is talking, likewise that of the woman will be crying. Ṣùgbọ́n tí mo discover ni pé. But what I discover is this. Ọkùnrin jìyà ń bẹ̀ tóbìnrin lọ. Men suffer more than the women. Ó ṣeé ṣe kí n má lè parí ọ̀rọ̀ gate 14 lálẹ́. It is possible I might not be able to conclude that. Ibi tí n bá dúró sí máa continue ìjọ́mẹ́jọ́. But the Lord said I shouldn't summarize. Ẹ jẹ́ lọ tààrà sínú Bíbélì. Let's go straight to the scripture. Ìwé òwe. Book of Proverbs. Orí ìkeje. Chapter 7. Ẹsẹ̀ ìkejìdínlógún. Verse 18. Sí verse 27. To 27. Yes. Wá.
je ki agba ekun ife wa wa je ki agba ekun ife wa titi yo fi di owuro titi ti o fi di owuro je ki a fi ife tu ara wa lara ya ma je fi ife tu ara wa lara nitori pe aha baale ko si ni baale mi o si ni akun ma po o ni ala ko to de ohun o si owo kan lowo re yes yo si de li osupa ani osupa na manju oro re dara yes ni o fi mu fe aha ikunu ete re yes ni o fi se li apa aha ohun si to lo lese kan na yes bi malu tin lo si ibupa aha tabi bi asiwere yes tin lo si bi ogbon ifabako titi ofa fi gun ni edo yes bi eye tin yara bo sinu okun aha ti ko si mo pe fun emi ohun ni aha nje nisisin yi yes eyan omo efetisite mi ki e si fi ye si oro enu mi aha ma se je ki aya re yes ki o te si ona re ma se sina lo si ipa ona re ma sina lo pa ona re nitori opolopo eniyan yes ni o sa lule aha ni toto yes opolopo alagbara eniyan aha ile ati owo re pa o ti to na my dear brother iyawo de n be nle o ale de n da ọlọrun jẹ ki n bi ọlẹrẹ gan bóyá o le fún mi lẹsi kí ló tiẹ wà lára ale tí o sí lára ìyàwó rẹ ṣé wọn ṣe pé fún ọ ni pé ibi tó gbà wáyé lọ gbà lọ ni ṣe rí gbà tí a débẹ̀ yẹn àgbèrè onímù yẹn ṣe o mo ẹ náà yàn máa jà yàrá ọjà akéde bí a máa sọ fún wa gbogbo ẹ̀yẹ tó ẹ bá ṣẹ́yún rí kó tó àwọn tí ò ṣẹ́yún rí tẹ́ ẹjọ́ ń bọ̀ yẹn àwọn ọmọ ọlọ́run tí wọ́n máa sọ fún yín ọlọ́run yọ yín o ọlọ́run bá láwọn tó pàdé àwọn. Kìí ṣe báwọn náà bọ́ o. It's not that they are making. Wọ́n è débi tí ìyá àti wọ́n wà. They've now gotten to the portion where their own portion. Ṣé rí gbà tí wọ́n tò tán? After they've been on the key. Ọkùnrin ó tò lọ́wọ́ right. Men will be on the right. Obìnrin ó tò lọ́wọ́ left. Women will be on the left. Space bi 10 feet o wa laarin won. There will be a space of 10 feet in between. Angeli yo ma so fun won. The angels will be telling them. Eduro dadao. Stand very well. Afetu awon omo yin le o. You want to release your children. Se ri bi e se duro yen. As you're standing. E ma wo ile kan la okan. You've seen a building. So beautiful a building. Very beautiful. Wọ́n á sí géètì ilé yẹn. They will open the gate. Àwọn ọmọ yẹn á tún jáde gbùrù bí omi. The children will gush out like water. Wọ́n á máa sunkún bọ̀ lọ́dọ̀ yín. They will be crying towards you. Bí wọ́n ṣe kéré tó yẹn. As small as they are. They are very very active. Wọ́n ní okun. Wọ́n lágbára gan. They are powerful. Nǹkan méjì ló wà lọ́wọ́ wọn. They are holding two things. Ọbẹ̀ lọ́wọ́ ọ̀tún. A knife. Ọbẹ̀ yẹn sẹ́nu kọdọ̀rọ̀ báyìí. The knives are called. Ní ọwọ́ òsì wọn. On the left hand. Wọ́n fọná sínú àpáàdì kan bí ìgbàkọ. They are holding something like a coal of fire. Ó ní handle. It has an handle. Ohun tó jọ mí lójú ni pé. What surprises me is this. Àwọn ọmọ yẹn gbé conveniently. The children carried it conveniently. Wọ́n máa sunkún bọ̀ lọ́dọ̀. They were crying as they are coming to you. Wọ́n máa sunkún bọ̀ lọ́dọ̀. And they were crying towards you. Ṣé tó bá ti kú bí òpó ná mẹ́ta. When it have to do with. Kí wọ́n dọ́dọ̀ yín. To get to you. Atẹ́gùn gbóná kan á fẹ́ wá. A breeze will come. Á fẹ́ lu àwọn parents yẹn. And the parents will fall down. Gbogbo wọn ná lẹ gbà. Every one of them will fall down. Ọwọ́ àtẹsẹ̀ wọn á paralyze. They will become paralyzed after 24 minutes. Ní agbára Ọlọ́run. By the special grace of God. Wọ́n jẹ́ káyàrí ọjà o. Don't be scared. Ọjọ́ mẹ́jọ. Next week. Màá sọ tí wọ́n máa ṣe fún wa. I will tell you what they will do. Ìwọ múra lẹ́dẹ̀ ọjọ́ mẹ́jọ. Just prepare for next week. Ṣùgbọ́n mo gbàgbé o. But don't forget. Tí ẹnikẹ́ni bá sọ fún ọ. If anybody tells you. Pé ìdáríjì wà fún abortion. There is forgiveness for abortion. Wọ́n tan ọjẹ́ ni o. You are being deceived. Mo gbàdúrà fún ọ. I pray for you. O ò ní ṣègbè. You will not perish. Tí n bá parí ọ̀rọ̀ náà. After the word. Ọmọ bí ọ̀rọ̀ rẹ ọjà sí. You will know where your position is. Ẹ mọ gbàgbé àti subscribe. Don't forget to subscribe. Sórí YouTube wa. On YouTube. At Oriade Media Network. Oriade Media Network. Ẹ pè mí sórí ago. Call me. 080. 080. 3636. 3636.
57 5, 7, 18 1, 8. Alafia Olorun ki o pelu yin. The peace of the Lord be with you.